sele. Kini o ti sele. Ni gugu ojo Saturday le ma ba npade lori kan na. E se lori radio, lori Instagram at baba kile. Adupe pe o kan lowo gugu eyin eyan den so ni gbowo lori kan ni baba kile. Ni balaye 40 nipa bi da beto ni be ba ni gbagbe won ti gbe iyawo lowo lo si ile iwosan won toju re titi osu paki ni lo osu paki ti lo gbogbo ene ti digere jige ni dokita wa pe won pe e lo fowo le je o oba dile onisegu gba ti won gbe fajanle ifa ba so wi pe kan lo mu adire wa la we sa si getese iyawo lowo ejina won padi e ranti pe ta di e ba ran aje loju ile lowo iwo ni kan won padi e won se be na arabirin yi ogbadun won wa pada ilole ngba won gbe dele gbo ara adugo wa ki olowo pe enle o ani riru e mo o ese ya osan o a to foro olowo wa wo pe olola nu ola mi e lo mu elede e pa e fi salejo fawon eyan e ranti pe belede ba sure njo kini ana iku omo ni kan ka mo foro gun e wo omo se iyawo lowo ku leyin igba to ku tan e sa mo pe won se we je we mu lati se nawo ki ma tan yin o dojo mejo a pari eto lojo mejo e mo bi